Hallelujah. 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 Omolorun ke hallelujah. Hallelujah. Jehovah. Mimo. Jesus Christi. Mimo. Mike Mimo. Mimo. Baba wa ati eleda wa. Kabiyesi. A fi ope fun yin. Oluwa gba ope wa. Amen Jesus. Oluwa gba yin wa. Amen Jesus. Adupe sunsun jiji layoran yi. Adupe Oluwa. Adupe fun abo yin. Adupe. Adupe fun isegun yin. Adupe baba. Adupe pe e ko fi wa sile. Se Olorun. Adupe pe e ko doju ti wa. Se baba. Oluwa gba ope wa. Amen Jesus. Oluwa e gba yin wa. Amen Jesus. E ma sin wa lo lojo oni. Amen. E ma se deyin ko wa. Amen. E ma se doju ti wa. Amen Jesus. E je ki ogo yin ko han lara wa. Amen Jesus. Jesus Christ Oluwa wa. Amen. Amen. Amen ni oruko Jesus. Omo Olorun. Children of God. Mo ki o ku ojumo laaro yi. I greet you good morning this morning. Ati wa ni ipele se looto ni. We are on the segment Is It True? Ati wa ninu ipele se looto ni. Onto the segment Is It True? Kiwon ka to tesiwaju. But before we proceed, mo ni orin kekere kan. I have a little song. Mo si fe ki o feti sile ko ba mi ko orin na. And I want you to be attentive to sing the song along with me. Orin na lo bayi. Song goes thus. E se pe mo ri anu gba. E se pe mo ri anu gba. Nitori pe gbogbo eniyan lo ri anu gba. E se pe mo ri anu gba. E se pe mo ri anu gba. Nitori pe gbogbo eniyan lo ri anu gba. Eni to ti ku ni ko ri anu gba. Eni to ti ku ni ko ri anu gba. Gbogbo alaye okan lo ri anu gba. Nitori pe gbogbo eniyan lori anu gba. Eni to ti ku ni ko ri anu gba. Gbogbo alaye okan lori anu gba. Nitori pe gbogbo eniyan lori anu gba. Eke hallelujah. Hallelujah. Gbogbo wa la ri anu gba lowo Olorun. All of us have received mercy from the Lord. Eniyan to ba ti ku ni ko ri anu gba. It's only the dead who does not receive mercy. Anu ti a fin mi lo soke sodo. The mercy for breathing up and down. Anu to tobi ni. Is a great mercy. Opo ti ku. A lot are dead. Opo ti segbe. A lot have perished. Ah, nitori pe awa ri anu gba. Because we have received mercy. Eni to ti ku ni ko ri anu gba. Only the dead does not receive mercy. Gbogbo alaye okan la ri anu gba. All living souls receive mercy. Anu Olorun ni baje ninu aye wa. The mercy of the Lord shall not go away from us. Anu Oluwa o ni kuro ninu aye wa. And the mercy of the Lord shall not forfeit us. Mo pe akole ti se oro ti mo fe ba wa awon omo Olorun so laaro yi. I start my word today. Mo pe ni immunity Oluwa. God's immunity. Immunity Oluwa. God's immunity. E je kin koko sare lo sinu Bible. Let me quickly go into the Bible. Mo lo sinu iwe Exodus. Into the book of Exodus. Ori kejo. Chapter 8. Ese keji le logun. From verse 22. Lo si ese iketa le logun. To 23. E ti o ka bayi. Li ojo na li emi o ya ile Gosheni soto. Ninu eyi ti awon eniyan mi ti tedo si ti esisin ki o si nibe nitori ki iwo ki o le mo pe emi li Oluwa laarin ile aye emi o si pala si agbede meji awon eniyan mi ati awon eniyan re li ola ni ise ami yo si wa ogo ni fun Olorun loke oro. Hallelujah. Nigba ti Oluwa so pe won yo pala. When the Lord said he's going to create a boundary between those who are his and those who are not. I want to jet your Lord to Oluwa dabobo. Those who are his that he has protected. I want no re immunity Oluwa. And those who have received God's immunity. I want no re tin se immunity Oluwa. And those who are under God's immunity. Eyin eyan mi kini immunity. What is an immunity? Nitori pe immunity papo mo ede Gaesi. Because we can liken the immunity in the Yoruba language as an immunity in the Yoruba English language. Yoruba says, okay, it is a immunity. As the Yoruba said, immunity.
Awon yin tin se ede Gẹ̀ẹ́sì náà sọ pé immunity. And so the English language has said immunity. Ki wa ni immunity? Now what is immunity? Immunity ni e ma se fowo kan. Immunity is a sign do not touch. Agbara ti ko je ki ohun ti ko dara sele si wa. A power that has not allowed something bad to happen to us. Ofin ti o daabo bo eniyan. A law that is protecting someone. Ki ji a ma se wa fun eyikeyi ese ti a ba se. From punishment of whichever kind of sin. E je ka lo sinu Bible lekan si. Let us go into the Bible once again. Iwe Deuteronomy ori keje ese ikedogun. The book of Deuteronomy chapter 7 verse 15. O ka bayi wi pe Oluwa yo si gba arun gbogbo kuro lodo re. Aha. Ki o si fi okan ninu arun buburu Egypt ti iwo mo si olara. Aha. Sugbon ohun yo fi won le ara gbogbo awon ti o korira re. Oluwa yo mu awon buruku ti o ti wa lara Egypt ko ni je ko de odo ti re. The Lord will not allow the deadly diseases in Egypt to be your portion. Nigba ti gbogbo awon aisan bi mejila ti yi to kolu Egypt to sele si won. When there were about 12 deadly diseases that hit the land of Egypt. Olorun pa iti se awon omo Israeli mo. The Lord protected the Israelites. Eyi ni iti se immunity Oluwa. That is God's immunity. Eyi ni immunity Oluwa. That is God's immunity. Omo Olorun mo fe ka awon ibi pataki ninu Bible. Children of God, I want to read some certain places in the Bible. Nibi ti iti se immunity Oluwa ti pa won mo. Where the immunity of God has kept them. Ni akoko. Firstly, ninu Bible. In the Bible, Adam ati Eva. Adam and Eve. Won wa labe immunity. They were under God's immunity. Sugbon aigboran won. But their disobedience. O ka immunity yen kuro. Took them out of it. O ka immunity yen kuro. Sealed them out of it. Immunity wa fun awon omo Israeli. The children of God were the children of Israelites were under God's immunity. Nigba ti ti se awon omo Egypt ko ni ori ofe immunity. When the Egyptians did not have this grace. Oba Saul je ori ofe immunity. The king Saul was under God's immunity. Sugbon ni ikeyin. But at the end, o padanu re. He lost it. Ayaba Fashiti ri immunity oba Asferusi. King Queen Vashti had the immunity of King Ahasuerus. Sugbon o padanu re fun Ayaba Esther ni ikeyin. But she lost it to Esther. Moses ri immunity Oluwa gba. Moses was under God's immunity. Sugbon o padanu re nitori aitele ofin ati ibinu fufu re. But he lost it to anger and disobedience. And nitori ide yi. And so because of this, Oluwa wi pe Moses o ni lo sile ile ori. The Lord promised Moses that he's not going to get to the promised land. Oluwa mu ki oba David padanu immunity re. The Lord made David lost his immunity. Nitori pe o se oju kokoro si aya omo ogun re kan. Because he was covetous to his one of his servants. Eyi ti a mo si Uriah. Which was Uriah. Sugbon o se atunse ni ikeyin. But he later reamended himself. Leyin to ti kuro ninu awe. After he fasted. Olorun si dariji David. And God forgave him. Eyi iti se aya re Bathsheba yi na lo pada bi Solomon fun ni ke. And it was this same wife Bathsheba that gave birth to Solomon. Nebuchadnezzar padanu immunity re. Nebuchadnezzar lost his immunity. Ki kokolo ori re to pe. Before his head was got correct. Leyin igba ti o ti wa ninu igbo fun iti se bi odun die. After he was in the bush for some time. Ni yi re so. Then he regained his memory. Olosese wa pada wa si ti se nu afi. Then he came back into the palace. Gbo omo Olorun. Listen, children of God. Awon to wa ba wa labe immunity orilede. Who are those who are under the immunity, a country's immunity? Muni awon to wa labe immunity orilede. Those, listen to those who are under a country's immunity. Eni akoko. The first person. Are. Is the president. Egba keji re. Is deb is vice. Gomino. A governor. Igba keji gomina. His deputy. Ati awon asoju nu ni ilu ikeji ti won ran won si. And ambassadors or diplomats. Awon won yi lo wa ni ti se abe immunity ni orilede. These ones are under a country's immunity. Sugbon ni kete ti akoko ise isejoba won ba pari. But immediately they have served their term. Ofin tabi esekese ti won ba se. Any crime they must have committed. Ofin a si gbe won. They will be lawfully detained. Ati ri opolopo are orilede. We have seen a lot of countries presidents. To ti wa ninu ijejo bayi. Who are under trial. Be gege gomina ati igba keji re. So also governors and deputy governors. Ti won ti wa ninu ewon bayi. Who are serving a jail term. Nitori ide yi. Because of this.
immunity oluwa lo pe titi. God's immunity is the one that is long lasting. Ti orile de yo kakuro ni keyin. A country's immunity might later go away. Bawo ni eniyan se le ri immunity oluwa? How can you find God's immunity? Akoko. Firstly, igboran si oluwa. Obedience to God. Ise ife Olorun. Doing the will of the Lord. Jije olododo. Honesty. Sisa fun ese. Fleeing away from sin. Ibowo fun obi wa. Honoring your parents. Gbigba ejo oko ati omo alai ni baba ati iyaro. Fighting for the cause of orphans and widows. Imoju kuro ninu nkan oni nkan. Not being covetous. Jije omo Olorun tooto. Being a true believer. Ati onigbagbo ododo. And a faith devout Christian. Ki se aso re. It's not your clothes. Oro enu re. Your words. Kika bibeli re. Or your steadfastness in reading the Tabi Bible. Tabi iwasu re. Or your sermon. La o fi mo gege bi a se je atunbi. That will show your faith as a believer. Bi ko se iwa re. If not your attitude. Bibeli ninu iwe Leviticus. The Bible in the book of Leviticus. Ninu ori ti se kerin di logbon. Chapter 26. Ese iketa si ikejila. Verse 3 to 12. O na fi hun wa pe ti a ba gboran si ohun lenu. Makes us understand that if we listen to, hearken to the word of the Lord. Ti a si se ife Olorun. And we do his will. Ohun yo fi ti se immunity bo wa. He would have his immunity. Be gege ninu ti se we Deuteronomy. Also the book of Deuteronomy. Ori kejidilogbon. Chapter 28. Ese ikini lo si iketala. From verse 1 to 13. Ohun na kin oro yen leyin. Also backs it. Be ti a ba se ife Olorun. That if we do the will of the Lord. Ohun yo wa pelu wa. He shall be with us. Ohun yo gba koso aye wa. He shall take charge of our life. Kilo fa ki aka immunity Oluwa kuro ninu aye eniyan. What can make one's God's immunity on one's life leave that life? Kilo le fa ti have to ka immunity Oluwa kuro ninu aye. What can make God's immunity leave one's life? Akoko. Firstly, jigiri sinu ese. Being in sin. Alagbere. For adultery. Alaigboran. Disobedient. Aiberu Olorun. Not fearing the Lord. I should teach dishonesty. I more Lord ni Oluwa. Not bowing to the Lord. Ija jija. Fighting. Inu ni bini. Hatred. Ati be be lo. And so on. Ninu iti se Deuteronomy 28 ta kale ekan yen. In the book of Deuteronomy 28 that we read earlier. Bi a ba wa tun wa bere le iti se ese ikedogun re. Now if you start from verse 15. Lo si iti se verse 68 re. To verse 68. Oluwa so pe awon nkan to le mu ohun binu si eni o ka si ese yen. God has listed all things that is going to make him angry on human. Aweko. Not your fasting. Adura oruko. Not vigils. Igbadura repete ko. Not too much praying. Sugbon igboran si Oluwa lenu. But being obedient to the Lord. La le fi ri ti se immunity ta o si wa labe immunity. Can make us be under God's immunity. Bi eniyan ba sunmo Olorun. If you are close to the Lord. To si gboran si Olorun lenu. And you are obedient to him. To se ife Olorun. Doing his will. To sa kule kule si abe ti se ofin re. Running to be under his law. O di daju pe Olorun yo fi immunity bo. Definitely you're going to be under God's immunity. Immunity ijoba. The government's immunity. Yo kuro nigba to ba ya. Will leave at a time. O kere ju o peju nigba ti o ba se wa lori oye. A diplomatic immunity will only run all over your term. Yo si ma gbadun immunity. And you enjoy it while you are serving your term. Ṣùgbọ́n ni gbàrà to ba ti kúrò lori oye. But once you are over your term. Gbogbo ẹ̀ṣẹ̀ to ti ṣẹ̀. All the crimes you must have committed. Gbogbo àwọn ìwà to ti hù. All your attitudes, unlawful attitudes. Gbogbo ìtíṣe àṣìṣe to ti ṣe. All your mistakes. A o padà pé wá. You'll be probed. A o si fi ti se esun re kan. And you will be charged. Ṣùgbọ́n bẹ́ẹ̀ niyan bá wà nínú ti se abẹ́ immunity. But if you are under an immunity. Kò sí ohun kankan tí o lè ṣẹlẹ̀ sí ọ. If you are under God's immunity, there's nothing that can happen to you. Àbọ̀ Ọlọ́run yóò dájú lórí ẹni bẹ́ẹ̀. The protection of God will be sound on such persons. Ìṣẹ́gun Ọlọ́run yóò dájú lórí ẹni bẹ́ẹ̀. And God's victory will be sound on such persons. Agbára Ọlọ́run yóò dájú lórí ẹni bẹ́ẹ̀. And God's power will be very sound on such persons. Ẹni yẹn kó tó bèrè Olúwa yóò dá lóhùn. God will answer such person even without asking. Kó tó sọ pé òun kanlẹ̀kùn Olúwa yóò ti ṣílẹ̀kùn ayọ̀. Before knocking, God has opened the door of joy. Ọmọ Ọlọ́run. Children of God. Ó dára láti
lati wa ni abe immunity Oluwa. It is very good to be under God's immunity. Ju abe immunity woli lo. Than under a prophet's immunity. Ju abe immunity afa lo. Under a cleric's immunity. Ju abe ti se immunity adahun se lo. Or under the immunity of a spiritualist. Bi oga ba se ndabo bo. If your master is still protecting you. Nigba ti ti se immunity ba kakuro. Once the immunity, you've run over the immunity. Yo deyin ko iru eni be. The master is going to back such immunity person. Immunity Olorun lo se pataki. God's immunity is the important. Ishele ko shele lori oke yi. There's an event that happened on this mountain. To ba gbogbo wa leru gidigidi. That scared us a lot. To ba gbogbo wa leru gidigidi. That frightened us a lot. Iranse birin kan wa si ti se ile ijosin yi. There was a woman, there was a lady who came up to this mountain. Eyi to wa ninu oyun. Who was pregnant. Ṣugbọn o gboran si Olorun lenu. But she listened and obedient was obedient to God. Bo adura ta ni ko gba lo gba. She prayed all the prayers that was given ministered to her. Bo ṣe wa ninu itin se inu oyun to. And so much that she was pregnant. Gbogbo isoru ta ni ko se lo se. She held all vigils she was asked to hold. Nitori pe Oluwa so pe ni akoko ati bimo re yo nira die. Because she was a prophecy came up that her giving birth, trial of giving birth will be so hard. Ṣugbọn ni ikeyin. But at the end. O ṣe gbogbo ti a so pe ko se. She did all we asked her to do. Botile je pe ti se ise abe na won fi gbe omo jade. Even though she had to undergo a cesarean session. Ṣugbọn oju ti se ota re. She prevailed over her enemies. Nitori pe ojo to nwa ninu irobi lowo lowo. Because while she was conceiving. Ota re gbogun gidigidi. The enemy struck a lot. Ṣugbọn ni ikeyin. But at the end. O wa laye. She was alive. Omo inu re si wa laye. And her child is alive. Ni kete ti a so pe ko tesi waju kuro ni ile iwosan. Immediately after leaving the hospital, ota tun bere ogun lori re. The enemies struck up again. Mimi re ko lo soke ko lo sodo mo. And the breathing was abnormal. Fun awon igba pipe. For a long time. O je ohun yi ti se iwuri fun wa. It's something that encouraged us a lot. Lati tun bere adura lori re. To pray again with her. Nitori ko gboran si Olorun lenu. Because she hearken to the word of the Lord. Ni ikeyin. At the end. Ohun gbogbo di mimu se. All things went to mimi re si dara. And her breathing was normal. Mimi re si tin dara to. As much as her breathing was normal. She lo tun bere si wukol gidigidi. She started coughing. Anytime she se abe fun. Someone who just had undergone this surgery. Eyin omo Olorun ti en gbo hun mi ni aro yi. Children of God listening to me this morning. A tun bere adura lori re. We started praying again. Anike teti ti se iko dake jeje. And after she stopped coughing, olori ogun re, the head of that battle, eni to so pe ko fo ko ni show, the person who told her to move, nigba ti o fi dake ti se iko wu ni ojo keji, immediately after she stopped coughing the second day, isele eni na ro laparo lese, the person had was paralyzed. O ti ri immunity Oluwa bi. Now you can see God's immunity. Ki se immunity awon woli, not the immunity of the prophet. Agbara wa ko, it's not by our power, ṣugbọn agbara Olorun, but by the power of God. O agbara Olorun, the power of God. Agbara Olorun lo dara ju. The power of God is the best. Nitori idi eyi omo Olorun. And because of this student of God. Sasi abe immunity Oluwa. Run under the immunity of God. Yo si dara fun. And it shall be well with you. Iyanu yo sele fun. Wonder shall happen to you. Mo gbadura fun e lowuro yi. I pray for you this morning. Gbogbo owo ibi to na kan owo pe ohun fe fi owo je o niya. Every evil hand that is stretched to you. Àwọn ọwọ́ tó ń gbìyànjú láti fi ìtíṣe ìgbésí ayé rẹ láti fi yí èrò pẹ́ ilẹ̀. Every hand that is stretched to you to make your life miserable. Gbogbo ogun rírí àti ogun àìrí ayé rẹ. Every warfare that you can see or not. Gbogbo àwọn tó farapamọ́ tó nà ẹ́ ní kòbókò. All those that are in the hidden places and are wiping you. Gbogbo àwọn tó sọ pé o nílè ní ìfọ̀kànbalẹ̀ àfi ìnira. All those that want to deny you of your comfort. Gbogbo àwọn ẹni tó sọ pé o ní lọ síwájú àfi kó padà sẹ́yìn. All those that want to drag you backwards. Gbogbo àwọn èèyàn tó sọ pé àwọn yóò já okun ẹ̀mí rẹ. All those who want to shorten your lifespan. Ṣùgbọ́n nítorí pé ìwọ ti ní ti ṣe immunity Olúwa. But because you are under God's immunity. Àwọn ni yóò lọ. They shall go for it. Àwọn ni ó jìyà. They shall suffer for Àwọn it. Àwọn ni ó kú. They shall die. Ṣùgbọ́n mo ń sọ̀rọ̀ sí ẹ gẹ́gẹ́ bí wòlíì. But I am speaking to you as a prophet. Ìwọ kì yóò kú ikú kan. You shall not die. Bíbélì ni láti ìgbà tó ń wà léwe títí tó ń fi dàgbà. The Bible said for when he was while he was young till he got old. Òun ò tí ì rí ọmọ olódodo kan tó ṣàgbé jẹun. He has never seen a righteous child. Jẹ́ olódodo. Be righteous. Jẹ́ ọmọ Ọlọ́run. Be a child of God. Gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Be obedient to the Lord. Ṣe ìfẹ́ Ọlọ́run. Do the will of the Lord.
immunity Oluwa yo si wa lori re. And God's immunity will be over you. Yo si dara fun. And it shall be well with you. Ogun Olorun yo si farahan. And the glory of God shall manifest. O ni kuku ojiji. You shall not die a sudden death. Idamu aye o ni damu re mo. And the world travails shall not prevail over you. Yo si dara fun. And it shall be well with you. Jesu Oluwa wa. In Jesus name we have prayed. Ki hallelujah meje si Oluwa. Hallelujah, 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 hallelujah. Immunity Oluwa oni shi kuro lori re.